ẹ wo àwọn state yìí àti iye ọjà tata ń bẹ̀. Mo wá fẹ́ top 3. Ẹ mọ̀, mo fẹ́ mọ àwọn ọjà tó pọ̀ jù. Mo dẹ̀ tún fẹ́ mọ bottom 3 sales ta ní. Tí bá kọ síbí báyìí tí mo lo max ta máa ń lò tẹ́lẹ̀, tí mo kàn sọ pé nínú gbogbo àwọn iye tá pa yìí tí mo ṣe ń tà, ẹ rí pé highest nìkan ló fún mi, which is 1, 2. Ṣùgbọ́n tó bá yẹ kí mo fẹ́ top 3, kí la máa ṣe? Ìgbà yẹn la máa lo large. Ṣẹ̀rí sìn, kí ni large fẹ́ gba? Array. Ìyẹn ni pé inú ibo ni mo ti fẹ́ mú large mi. Mo sọ pé inú gbogbo ọjà ẹ̀. Mi ò wá fẹ́ kó máa kúrò bẹ́ẹ̀. Ìgbà yẹn ni màá ṣe F4 láti lock ẹ̀ àti sọ̀rọ̀ lé yẹn lórí. Comma. Kí ni second argument? K. Ìyẹn ni pé top key ni mo fẹ́. Ẹ mọ̀ pé alákọ̀ọ́kọ́ lélẹ̀, so that is top 1. So mo ti kọ 1, 2, 3 síbí. Tí bá mú 1, tí mo wá tì, ó máa fún mi ní top sales. Tí n bá wá fà wálẹ̀ nsìnyí fún 2 and 3, ṣe rí pé ó ti fún mi ní top 3 sales. Tí n bá fẹ́ ṣe nǹkan kan náà nsìnyí, small la máa lò. Tá bá lo small náà, same array y náà la mú. Pé mo dẹ̀ lock ẹ̀. Comma. Kí ni k mi náà? 1 náà ni pé kó ṣe bottom 1. Tí bá ṣe enter, ẹ rí pé ó ti ṣe ètò kéré jù. Tí bá tún fà wálẹ̀, bottom 3 mi rè. Tá bá dẹ̀ wò lóòótọ́, 230 ló kéré jù. Tó tẹ̀lé, 300 tẹ̀lé, tí 320 tẹ̀lé. Large and small nìyẹn.